Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tẹ́ ti láǹfààní àti máa wò mí. Ààrẹ lu mọ́ bí owó ọ̀rọ̀ yín náà ní tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Pápá ni. Mo ní bóyá lẹ gbọ́ bóyá ẹ̀dẹ̀ tí gbọ́. Bẹ́ẹ̀ bá sì gbọ́ kémi ó sáré já yín sí. Lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn onísùnmọ̀mí jí kó tíjọba ń dààmú káàkiri láti ẹjọ́ yìí táwọn ará ilé ò ní sẹ̀mí tírú ọ̀nà gbádùn tí gbogbo ẹni wà lókè òkun ò ní fàyà balẹ̀. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé àwọn onísùnmọ̀mí ọ̀hún ti ń béèrè owó. Wọ́n fẹ́ gbowó kí wọ́n tó lè tú wọn lẹ̀. Àwa náà mọ̀ pé ibi tí ó padà já sí náà nù. Olè tó gbé kàkà kí ọba yóò fọ́n níwájú ilé ọba. Because government yóò san ransom. Bí wọ́n bá fẹ́ dàmí àwọn ọmọ ọlọ́mọ légbodò. Dandan ni kí wọ́n tẹ̀ síbi táwọn èèyàn bá tẹ̀ sí. Ọgbọ́n ò sì digi bí òsókùn. Bẹ́ẹ̀ lẹ fẹ́ gbéjà kò wọ́n lójú. Tí wọ́n bá ṣàwọn ọmọ níjàmbá, àwọn òbí wọn ò ní káníjọba tó láàánú ni, káníjọba tó mọ tí wọ́n ń ṣe ni, sọ yẹ kí wọ́n bá wọn jà. Ṣebí kò yẹ kí wọ́n lo ọgbọ́n àti ète, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ gbà wọ́n mọ àwọn kúrò lọ́wọ́ wọn náà. Àwọn tí wọ́n kó àwọn ọmọ wọn mọ̀ nǹkan tó ń ṣe o. Wọ́n fi ṣààbò fúnra wọn ni. Bó lẹ ti fẹ́ ṣe é? All right. Pápápá. Ká má gba àkókò ara wa. So ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ìjọba wà nínú ìlà ìlò. Pàápàá jùlọ gómìnà SEYI Mákindé gẹ́gẹ́ bí Chief Security Officer nínú ìpínlẹ̀ rẹ̀. Díẹ̀ ń tàlàbánú apẹ́ ẹ̀dùn. Ṣùgbọ́n ààrẹ ò gbọ́dọ̀ sọ fún apọ́ kan balẹ̀ inú òun dùn. Kò sẹ́ni náà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí ó sọ pé inú òun dùn ara òun balẹ̀. Bí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ kó, lóòótọ́ wọn ẹ̀sẹ̀ mọ́ jí wọn kó ṣùgbọ́n tilẹ̀ Yorùbá kò wáyé rí, èyí làkọ́kọ́. So now pápápá. Ìròyìn náà ni pé Ọ̀yọ́ school kidnap. Mo ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú àbọ̀. Okay now. Ìwọ̀n bẹ́ẹ̀ yín tẹ́ bá wà lọ́nà ẹ bá mi share program yẹn. Mi ní wáyé tiẹ̀ ní wá mi tì. At least kí information yóò dé àwọn ibi tó yẹ kó dé. Ṣé ẹ gbàgbé? Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàwó àrò ní mi Awíkonko aṣọ òrùjọ ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe fáǹfààní ẹni tó ẹ̀sẹ̀ ń gbọ́ mi, tó ẹ̀sẹ̀ ń rí mi, tó ẹ̀sẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́. Torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ là á bọ́jọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ là á bá gbà. Jojúmọ́ náà ni èèyàn tuntun tí wọ́n mọ̀ èèyàn. Ẹ bá mọ̀ èèyàn tó lòun ọmọ èèyàn mọ́ tó wàhálà alẹ́ ayé tiẹ̀ ni. Òye tó yé mi ni pé èmi fẹ́ mọ̀ èèyàn tuntun bójúmọ́ bá ti ń mọ́. Tọ́yẹ̀ là pèrègèdè. Mo fẹ́ ní ọ̀rẹ́ tuntun. Mo fẹ́ ní olólùfẹ́ tuntun. Mo fẹ́ ní ẹbí tuntun. A kú ọdún iléyá ò tó wọlé bá wa láyọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀yin brothers and sisters wa nínú ẹ̀sìn Islam. Ayọ̀ láfi ṣe wọn ní jí agbé o, wọn ní jí alọ́mọgbé o. Ìjàmbá ò ní ṣe wá, kò ní sọmọ wa o. So like I said, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹ bá ń pé program yẹn pápápá kí n sáré fún ní ìròyìn tí mo fẹ́ fún yín àbí àbọ̀ ìròyìn tí mo fẹ́ jẹ́ fún yín. Ọ̀yọ́ school kidnap. Government under pressure as abductors demand ransom. Governor SEYI Mákindé of Ọ̀yọ́ State. Torí pé ẹni oníkangun ló nìkangun. Àkó arápá ló kángun sọ́run. Ẹ gbọ́ Pàṣọ ni ọ̀rọ̀ tá kó arápá bá sọ o. Òde ọ̀run ló ti wá o. Òdodo lọ̀rọ̀ wá. Fáàtì lọ̀rọ̀ ti wá. Ẹni bá gbọ́ kó ìkọ́gbọ́n ẹ mọ̀ sọ pájá ló ń gbó because bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ni o. So oníkangun ló nìkangun. Nínú gbogbo àwọn gómìnà tí ń bẹ ńlẹ̀ káàárọ̀ òjíire ọkàn SEYI Mákindé jẹ́ ní one of them lọ. Tìpínlẹ̀ Kwara kan Abdulrasaq Abdulrahman òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo yẹn ìbànújẹ́ ẹnìkan òtúlù ẹni ọkàn lọ́mọ. Àwọn òbí àwọn ọmọ ẹnìkan ní kan gbogbo àwa tá ń pariwo ìkọ́mọ kan wà náà la ṣe ń pariwo.
and again àwọn tó kàn ká gba ọmọ wọn padà n tó mú gbogbo wa lómi nìyẹn n tó jẹ́ kí gbogbo ọmọ rojú àròrò dàbọ̀ nìyẹn lórí tá a bá ń mọ́wọ́ lẹ́rán n tí bí ni ó bí ni n tí béèrè ó béèrè n tí ó béèrè lọ́wọ́ ó béèrè lọ́wọ́ wa because ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti sọ síta ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti pariwo ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ kí ètìkejì etí kẹta ó gbọ́ ń bàbá wa ṣe ọlọ́run ó lu àwọn míì o lọ́pọ̀ yanturu gan tí wọ́n pọ̀ jà wá tá a rò pa lórí ọ̀fẹ́ ọ̀hún lọ gan so ẹ bá mi pé program yẹn bẹ́ẹ̀ bá ṣe ń wọlé kó lè bá débi tó yẹ kó dé now suspected gunmen who abducted 39 students and 7 teachers in Ahoro, a Shiele community, Orire local government area of Oyo State, are now said to be in touch with the state government for a ransom of an undisclosed amount. Wọ́n wà in contact with government. Ta ni wọ́n rán? Ta ló lọ? Ta ni wọ́n gbẹ̀rọ̀ ìbánisọ̀rọ̀ ẹ̀? Ta ni wọ́n pè? Lo and behold, tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ onísùnmọ̀mí, everybody ní máa ń wà humble including government tó fi dá àwọn ìlú tó lámì tó lápá káàkiri àgbáyé, àwọn ìlú tó lóko gan, àwọn ìlú tó ní nǹkan ìjà ogun, àwọn ìlú tó lágbára gan, tó bá ti jẹ mọ́ tó ní sùnmọ̀mí tí wọ́n dẹ̀ ti kó èèyàn sábẹ́ láti fi ṣe ààbò ara wọn ọgbọ̀gbọ́n, àwọn náà lo ọgbọ́n àti sùúrù pẹ̀lú wọn. Wọn ní lágídí, gbogbo tó bá ń sọ fún ìjọba níjọ́ gọ́ọ̀mẹ̀ntì ọmọ ṣe, ìjọba lè máa ní ọgbọ́n àrékèrèkè láti padà rí wọn mú o tàbí láti fi mú wọn dánrin òfin o, but still wọ́n kọ́kọ́ gbọ́ràn sí wọn lẹ́nu náà. The incident has left teacher Michael Oyedokun reportedly bíbẹ́ lórí. The continued delay in the release of the victims, ìròyìn gathered, has led their families to mount prayer on the federal and state governors. Yes, ìbànújẹ́ nìkan ò túlù lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ló bí àwọn ọmọ yẹn, àwọn kan ní ìyàwó tàbí ọkọ àwọn tí wọ́n kó lọ. So àwọn eléyìí ò ní fìjọba lọ́rùn lẹ̀ torí pé ojúṣe ìjọba ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ńgbà tí Ṣèyí Mákindé ó du gọ́vnọ̀ kò sọ wípé wọ́n máa jí ọmọ gbé níwájú òun, wọ́n máa fi yàjà aláìṣẹ̀ níwájú òun, wọ́n máa bẹ́ àwọn èèyàn lórí níwájú òun. N tó sọ ni wípé òun ó dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn. N tó sọ ni pé òun ó pèsè nǹkan amáyédẹrùn fún wọn. Nǹkan amáyédẹrùn tí mẹ̀kúnnù ń fẹ́ àkọ́kọ́ òun náà ni báwo la ṣe fẹ́ sun àsùn díjú méjèèjì. I expect governor láti fún wa lóúnjẹ, I expect president láti fún wa lóúnjẹ, I expect governor, I expect senator láti raṣọ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ó gbégbé ayé ìdẹ̀rùn, ìgbé ayé ìdẹ̀ra, ká fi ara balẹ̀, ká sun oorun àsùngbádùn nínú ilé wa. N ta fẹ́ nìyẹn, ká rìn lọ́nà tó dáa bó bá wù yín, bí ó bá sì wù yín ọ̀nà jákújákú tá ń rìn akú ti rìn láti gba wọn ti bí wa, ẹsẹ̀ wọ ọ̀kan àdẹ̀kú. So a ṣe padà mọ́ manage ẹ̀, ṣùgbọ́n ààbò ẹ̀mí àti dúkìá yẹn ṣe pàtàkì pọ̀. So now on federal and state government, just as the Ṣèyí Mákindé administration has vowed to deploy resources to get the victims returned alive. Ntí gómìnà Ṣèyí Mákindé sọ ni wípé gbogbo resources tó bá yẹ káwọn ó lò làwọn ó lò. So resources táwọn oníjàǹdùkú ìṣetán láti gbà òun náà ni wọ́n fún wọn. Kò dẹ̀ sí resources náà gbà náà ju owó lọ. Láwọn ibì kan wọn ó tún béèrè oríṣiríṣi nǹkan mọ́ o. Wọ́n ń béèrè àpò ráìsì tí rere, wọ́n tún béèrè iye ọ̀kadà kan, wọ́n lè pé ẹ ra mọ́sìnì ọ̀kadà bàjáàjì 10 tàbí bàjáàjì 20, àpò ráìsì 20, nǹkan oríṣiríṣi. Ẹ fi mọ́tò gbé wá, wọ́n á ní kẹ́ ẹ páàkì mọ́tò lẹ̀ kẹ́ fi kọ́kọ́rọ́ sẹ́nu ẹ̀ kẹ́ ẹ máa lọ. Tẹ́ bá fẹ́ ráwọn èèyàn yín gbà lálàáfíà, tó bá jẹ́ ìjọba yóò lọ, kódà kó má jẹ́ ìjọba gan ẹ lọ. So this came as the board of trustees, BOT of the Factional People's Democratic Party, PDP, led by Senator Adolphus Wabara, and members of the party's interim national working committee, led by Kabiru Turaki, yesterday called for a comprehensive overhaul of Nigeria's security architecture following recent bandit attacks in Orire local government area of Oyo State. Similarly, Yoruba Nation activist Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, yesterday disclosed that he is awaiting approval from the federal government to formally commence operations on his security outfit, Iruekun Security Network, as part of efforts
to flush out criminal elements from forests across the southwest. Lórí tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé ṣéjọba máa fọwọ́ sí, mo ní ìjọba ò tó bẹ́ẹ̀ kan máa fọwọ́ sí. Àfi tó bá jẹ́ pé ìjọba máa fi wá pawó lókù ni wọn ò fi ní allow anybody tó bá ṣe tán láti lend helping hand, láti ran àwọn èèyàn lọ́wọ́ ńgbà tíjọba mọ̀ pé òun ní wà ń bẹ̀ 24/7. So anybody tó bá ti náwó ràn lọ́wọ́ sí wa níjọba gbọ́dọ̀ accept. So kidnappers demand ransom. Multiple sources told newsmen that the kidnappers have demanded ransom for the release of their victims. The sources disclosed that indirect negotiations are ongoing, adding that the amount demanded by the abductors was being kept as a top secret. It was further gathered that security agencies have deployed a police helicopter to be on standby in what a source described as, and I quote, an area of interest, just as military jets are said to be making daily sorties over the forest. All right. Tí military jet bá ń fò káàkiri inú igbó ńbẹ̀, tí helicopter tàwọn ọlọ́pàá náà ń fò káàkiri inú igbó ńbẹ̀, èmi rò wípé gbogbo àwọn nǹkan yìí àlẹ̀ lásán ni ayakọ̀pẹ́ tó ní bọ́kọ ń bá ti gorí ọ̀pẹ tán bí orí ọ́fíìsì àní máa ń rí. Kennedy ò ní wípé gbogbo ń tà ń gbé helicopter káàkiri, gbé jet káàkiri, bí ìgbà tá kàn fi ń halẹ̀ dánú ara wa dùn lásán ni. Drone lásán lè ṣe àwọn nǹkan yìí. Tó bá jẹ́ àwọn Amẹ́ríkà ni, tó bá jẹ́ àwọn ìlú tó rí wọn pé ni, drone lásán ni wọ́n lò láti detect ibi tí wọ́n wà. Wọ́n ó ti rí wọn, wọ́n ó ti record ẹnu pẹ̀lú drone wọn. Àwọn wọn kì í ṣe ẹ̀dẹ́ ṣe drone nílé tá à ń gbé lọ pátí tí ọmọ ọkùnrin táwọn tó ń wà ń bí òfin mọ̀ pé drone kan bẹ lókè, ìbọn wọn fi jẹ́lé yìí bọ̀ o. Àláwọn tó máa ń wà níbi 20,000 feet, 10,000 feet, 15,000 feet táwọn òyìnbó ń lò láti detect anybody anywhere. Alówó láti rà á, individual gan lówó láti rà á, aláwọn olówó tó lè rà á fáwọn security agent wa. Apart from that, kò sí government tí ò lè afford ẹ̀. Àgàn fi àjẹrà wa Nàìjíríà ni, Ọlọ́run ràn yín lọ́wọ́. All right. We were made to understand that efforts to secure the release of kidnapped victims are being coordinated by the Oyo State government, police, military, and Department of State Service, DSS. Asked whether the kidnappers have mentioned a specific figure, the source said, and I quote, "The latest on kidnappers is that they have made a demand, but the amount is still being kept under wraps. Indirect negotiations are ongoing." That is, èèyàn látọ̀dọ̀ ìjọba ló ń sọ̀rọ̀ yẹn. Wọ́n mọ̀ wípé ìdúnàdúrà ó ti ń wáyé láàrin ìjọba àtàwọn tó jẹ́ àwọn èèyàn yìí kó. Ṣùgbọ́n iye tí wọ́n béèrè kò ṣeé sọ síta nù. Bọ́ bá ti pọ̀ kò ṣeé sọ ọ́ta nù. Tàbí kó jẹ́ pàdé ohun àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn yìí kó ni pé ọ̀dà iye tá a fẹ́ gbà ẹ má sọ síta. Jìbìtì dẹ̀ tún lè wá ń bẹ̀. Èèyàn pé gbogbo nǹkan ti di bísínẹ́sì, àwọn tí ń bẹ ń pò ìjọba náà fẹ́ jẹ́ ń bẹ̀. Iye tán bá gbà àwọn náà ó fi kún pé iye báyìí la fún wọn o, iye báyìí náà gbà o. So tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn wá ní káwọn mọ́ disclose iye ẹ̀. Ọ̀tún ọmọ iye tó gbà, òsì ọmọ iye tó fún ọ̀tún. Àwa tá a wá ń ta làwọ́ wà ní òkùnkùn. Àwa ní mọ iye tán gbà á máa guess. Ó máa tó iye báyìí, ó máa tó iye báyìí, kò ní tó iye báyìí. Ibi tá a bá lé ayé ara wa dé Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n ṣá ìdúnàdúrà ti ń lọ lábẹ́lẹ̀, eléyìí ó sì fi wá lọ́kàn balẹ̀ díẹ̀. Because àyàngbé ajá dùn káyọ̀ tó gbẹ síbi òní pààyàn kú àti pàápàá àwọn ndífà àwọn sùn yẹ̀rẹ̀ àwọn òtúfà kò sí tí bàgbà lẹ́rù bí fátì ò létùtù wọ́n bá tiẹ̀ sọ wọ́n bá gbọ́ pọ̀nlẹ̀ janlẹ̀ tán pé tó kí ló kọ rẹ iwájú ọpọ́ ọgbọ́ ẹ̀yìn ọpọ́ ọgbọ́ olùmọ̀ọ́tọ̀ ọlọ́pẹ̀rẹ̀ ló ṣe àárín ọpọ́ ìta ọ̀run ìwì ntífà sọ̀rẹ́ o ọkàn èèyàn balẹ̀ ntẹ́sì béèrè náà ni pé kí lè tutù kí lọ́nà àbáyọ ṣùgbọ́n bí ọba ti ṣe tutù tí ọ̀sán náà àbáyọ ẹ̀rù ọmọ bá yàn nígbà táwọn èèyàn wọ̀nyí dákẹ́ láti ẹjọ́ ìtàn dẹ̀ káwọn ọmọ ọlọ́mọ sábẹ́ ẹ̀rù ń bà wá tá a wà níta ẹ̀rù ń bà àwọn òbí ọmọ torí wọn mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀rù ń bà gọ́ọ̀mẹ̀ntì gan mi ò rò pé àwọn náà lè ṣàṣùnara. All right. Another source disclosed, and I quote, "Families of the victim are continue to mount pressure on the Oyo State government to meet the kidnappers' demand." Bẹ́ẹ̀ni,
àwọn family wọn máa sọ fún wọn pé èlò náà fẹ́ gbà tẹ́lẹ̀ fún wọn, ẹ bá wa fún wọn ẹ fún wọn kan fún àwọn ọmọ wálẹ̀ lálàáfíà. Now my own suggestion is this: iyekíye táwọn èèyàn bá fẹ́ gbà náà la máa fún wọn o, tàbí ká negotiate. Tí ẹ̀ wá lè negotiate pẹ̀lú government, wọn ní dínwó kù pẹ̀lú government. Tó bá jẹ́ individual tẹ́ ń sáré káàkiri sáré sọ́tún sáré sósì, wọ́n lè wò pé iye tágbára wọn pín sí nìyẹn ni wọ́n wá jáde yẹn, but government iye tán bá fẹ́ gbà lọ government náà máa wá. Now bí government bá ti fún wọn lówó eléyìí, gbogbo ìró ẹkùn security network, gbogbo àwọn security network tó kù tán pẹ́ndì tí wọ́n ti fọwọ́ sí, kí government ó buwọ́ lù ú. Ńgbà tá lọ gbé ọdẹ, àìmú èèyàn dání, àìsọ fún ìjọba pà ń lọ gbé ọdẹ. Ńgbà tá bá sì lọ gbé ọdẹ ilé náà wípé tó mọ́fokò mi sọ̀nà máa fẹ́ wá gbódàkùn fún, àní sọ fún gọ́ọ̀mẹ̀ntì mọ́. To the best of my understanding, ìyẹn wà fún kí irú ẹ̀ ọmọ ṣẹlẹ̀ mọ́. Kélé tó ti ṣẹlẹ̀ yìí ká jẹ́ kí Akin lọ kákin bọ̀ ó sì padà, kò jù bẹ́ẹ̀ lọ. Your state government, I quote, okay, giving details on efforts by the state government and security agencies, the source said, and I quote, police helicopter is on standby, military jets fly sorties over the forest daily. All right? Your state government, police, military, DSS are coordinating efforts to secure the release of the kidnapped victims. Another source, however, assured that and I quote, state government will not spare resources just to get the victims back. Human lives are more important than money and ego. So ìjọba ti succumb to prayer. Wọ́n ti mọ̀ pé àwọn negotiate ni, à ń da ní lùgbó, à ń dààmú káàkiri, à ń lo surveillance kìíní kankan, wọ́n ti gbé lẹ́yìn tí ẹgbẹ́ kan. Orílẹ̀-èdè tá ti bára wa nìyẹn, kò sí tactics tá fi lè gba àwọn ọmọ yẹn lọ́wọ́ wọn. That is 100% truth. Ńgbà táwọn Gaza kó ọmọ Israel tán kó wọn sábẹ́, Israel lo agídí pẹ̀lú wọn. Wọ́n strike but later wọ́n padà negotiate. Ẹ kó àwọn èèyàn wa bí, àwa náà ká àwọn èèyàn yín. Ẹ fílẹ̀ nú àwọn èèyàn wa, á fílẹ̀ nú àwọn èèyàn yín. Ẹ yọ̀ǹda àwọn tó kù nú àwọn èèyàn wa, àwa náà yọ̀ǹda tọ̀dọ̀ yín. Lo and behold, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà orí kankan mú nú àwọn kidnapper o. Nú àwọn jàǹdùkú tí ń terrorize wa, wọ́n rí kankan mú tán fi lè negotiate pẹ̀lú àwọn tó kó a lọ́mọ. Ọwọ́ kan ló fọ́ọ̀lù sí, àwọn náà wọ́n kó a lọ́mọ. Wọn ò ní jìyà, àwọn náà látún sanwó fún. Lo and behold, kò sẹ́ni tẹ́ sanwó fún bẹ̀ tẹ́ tún rí wọn mú o. Because wọ́n wà very very intelligent. Do you know, wọ́n lè sacrifice ẹnìkan kó wá gbowó lọ́wọ́ yín láti wo nǹkan tẹ́ fẹ́ ṣiṣẹ́ nìyẹn. Òun tàn wọ́n gbowó, ẹnìkan kan ò gbọ́dọ̀ tẹ̀lé, mọ́tò kan kò gbọ́dọ̀ move, ọ̀kadà kan kò gbọ́dọ̀ move, ẹnìkan kan kò gbọ́dọ̀ move títí tí yóò fi lọ. Wọ́n á fún yín ní specific minute pé after 30 minutes ilẹ̀ tó lè kú òǹbí tẹ́ wà, kò dẹ̀ sẹ́ni tí yóò mìíràn. So tí nǹkan bá ṣe ẹ́ níyẹn, ẹ gbàgbé gbogbo àwọn tó wà ní custody wọn, wọ́n fi jàǹbá ṣe gbogbo wọn lójú ẹsẹ̀, wọ́n dẹ̀ kú òǹbẹ̀. So ìyẹn ni pé ọgbọ́n ju agbára lọ, ọgbọ́n la fi pẹ́ mọ́ o. All right, wọ́n ti wò ó pé gọ́ọ̀mẹ̀ntì ti gbà pé ọ̀dà ẹ̀mí àwọn èèyàn ojú owó lọ, ojú ni máa ń jẹ́ kí ìjọba ó ṣe bẹ́ẹ̀. Ìjọba tí ò lágbára ni máa ń ṣe bẹ́ẹ̀. Ìjọba tí ò ní alternative ni máa ń ṣe bẹ́ẹ̀. Yes. Now, èèlò ni wọ́n fẹ́ gbà? Are we going to give them in cash? Who will take it there? Àmọ́wọ́ ti gbọ́dọ̀ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Sọ́lọ́pàá ni ó gbé lọ, ṣé sọ́jà ni ó gbé lọ, sáràlú ni ó gbé lọ, ṣé lára àwọn òbí àwọn ọmọ yìí ni ó gbé lọ, ṣé èèyàn nílé ìjọba ni ó gbé lọ. A ti wọ̀rọ̀ ẹ̀bí ẹkún àpọ̀kọjẹ kọ́lọ̀ ó tó alẹ̀. So family of bàbá tí wọ́n bẹ́ lórí teacher demands body for burial. Àwọn ẹbí bàbá tí wọ́n teacher tán bẹ́ lórí, wọ́n ń béèrè òkú wọn pé káwọn ti ẹ̀ rí sin. Gbogbo èèyàn ni ọmọ wọn ń kú, ó yájọ ọmọ wọn nù lọ, ọmọ wọn dẹ̀ ti kú, wọn ti rí, ń bo wọn gbé sí láti ẹjọ́ yìí. Sáwọn onísùnmọ̀mí yóò tí ì rí mọ́lẹ̀ níbì kan kọ́ mọ́ dóorùn pa wọ́n. Ṣé wọ́n ó gbé òkú ẹ̀ lẹ̀? Báwo lòkú ẹ̀ ṣe fẹ́ rí gan? Ṣé yóò ṣe gbé mọ́? Látọjọ́ wo sọ́jọ́ wo tí wọ́n ti pa ẹni ẹlẹ́ni? Ṣé dẹ̀ mọ̀ páwọn èèyàn bá a ṣe dùn mọ́ la ṣe rí i, bá a ṣe dá la ṣe wà yìí. Bí èèyàn bá kú lójúmọ́ kó tó wákàtí mélòó kan yóò ti máa fẹ́, that is yóò ti máa rùn. Ọlọ́run ṣàánú wa o. Also, the family of the ilé tí wọ́n pa tán bẹ́ lórí,
late Mr. Oyedokun Olugbade yesterday demanded the recovery of their son's remains for proper burial. The family, in a letter to President Bola Tinubu through their lawyer, Deji Adeyanju, said, and I quote, "We write to formally bring to the attention of President Bola Tinubu the tragic kidnapping, brutal murder, and beheading of the late Mr. Oyedokun Olugbade, one of the abducted teachers of Community High School, Ahoro Eshele, in Orire local government area of Oyo State, by suspected terror on May 15, 2026. Despite widespread national outrage regarding the death of the late Mr. Olugbade, his remains are yet to be seen or recovered. In this circumstance, we respectfully appeal to your urgent intervention to direct the relevant security and intelligence agencies towards locating and recovering his body so that his family may be afforded the solemn opportunity to conduct a dignified burial and rescue other victims still in captivity. Following recent bandit attacks in Orire Council area, Senator Wabara and members of the PDP Interim National Working Committee, led by Mr. Turaki yesterday, called for a comprehensive overhaul of Nigeria's security architecture. The delegation met behind closed doors with Governor MAKINDE at the governor's office in Ibadan, where they discussed the security situation in state and expressed concern over the incident. Speaking to journalists after the meeting, Turaki said the visit was to commiserate with the state government and people of Oyo State over the recent attacks. We are tired of commiserate, condolence visit, condolence prayer, condolence clinic, condolence message, condolence letter. We are tired of all that. We need good security of lives and properties. All right, he said, and I quote, "The leadership of PDP, including members of National Working Committee, ṣé PDP nìkan ni wọ́n pìtì àwọn èèyàn? Àbí torí pé PDP ni Ṣèyí Mákindé wà tàbí ló wà tẹ́lẹ̀ ló fi jẹ́ pé PDP nìkan ló wá kí tàbí ló ránṣẹ́ ìbánikẹ́dùn wá? Irú orílẹ̀-èdè wo là ń gbé? Sẹ́nítọ̀ mélòó ló ti ránṣẹ́ ìbánikẹ́dùn? Sẹ́nítọ̀ mélòó ló ti pay solidarity visit? Sẹ́nítọ̀ mélòó ló ti sọ wípé ó dá o bó ṣe yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe lélẹ́yìí? Ìgbésẹ̀ tó yẹ ká gbé fáwọn òbí àwọn ọmọ yìí, ìgbésẹ̀ tó yẹ ká gbé fáwọn ọmọ yìí tán bá dé pẹ̀lú trauma, kí ni tá àkọ́kọ́ ṣe fún wọn? Ṣé wọ́n gbalé wọn lọ ni? Ṣé wọ́n máa lè kó pẹ̀lú life tán bá gbalé òbí wọn lọ? Immediately tán ń bọ̀, ó yẹ kí gbogbo ètò yẹn ó ti wà lọ́dọ̀ government. At least abára àwọn ọmọ yẹn gbà padà tójú wọn ti rí, ká kọ́kọ́ jẹ́ kọ́pọ̀lọ́ wọn ó sílẹ̀ kán lè bá láǹfààní àti gbélé ayé ìdẹ̀ra. All right, he said, and I quote, all right, okay, came to commiserate with the government and people of Oyo State over the unfortunate incident that recently occurred in the local government and some parts of Ibadan. We believe the issue of security is fundamental and must be taken very seriously. We are aware of the efforts the governor has consistently made to ensure the safety of the people of Oyo State and to protect lives and property across the state. Seeing incidents like this happen, despite the enormous resources the government has committed to security, is deeply concerned, especially as election period approaches. Àwọn wèrè wọ́n tún ṣe ń padà sọ̀rọ̀ election náà, orí yín ti fọ́ dànù, orí yín ti wó, orí yín ti kánú, orí yín ti rún. Ẹ tún padà sọ̀rọ̀, that means solidarity visit yín láti dọ́gbọ́n tó campaign náà ni pé ìdìbò ń bọ̀ wẹ́ mọ́ gbàgbé wa ó ṣe rí pàwọ́ lásò concern nísìn àwa la wá kí nísìn wẹ́ mọ́ gbàgbé àtọ́rọ̀ bá dọ̀rọ̀ òbò náà orí yín ti kó. He also urged the federal government to urgently reform the country security structure, describing the current arrangement as ineffective. Kò sí structure kankan, kò sí restructuring kankan nínú ọ̀rọ̀ security architecture orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà wa gangan la gbèjà ara wa, àwa gangan la máa gbèjà ara wa. Ẹ jẹ́ kí àwọn security tìjọba ọmọ ṣe tiwọn, káwa náà ní security tiwa fúnra lára wa la fi lè gbára wa lẹ̀ o. Our message to the federal government is that Nigerian security architecture urgently needs to be overhauled. This has become long overdue. Tẹ́ bá fi overhaul security network àbí security architecture, ṣé gbogbo àwọn ọlọ́pàá lẹ́dàálẹ̀ at the same time? Ẹ wá recruit àwọn míì.
gbogbo àwọn sọ́jà lè máa dálẹ̀ at the same time ẹ recruit àwọn míì, gbogbo àwọn navy air force lè dálẹ̀, gbogbo àwọn civil defence lè máa dálẹ̀ ẹ gbà àwọn míì, àbí kí ni tẹ́ ń sọ? A ti pààrọ̀ inspector general police láìmọye ìgbà, army chief láìmọye ìgbà, security kìnìkan láìmọye ìgbà. Kí ni ìyàtọ̀ nínú gbogbo wọn? Ìyàtọ̀ sínú ọmọ bá ń tálẹ̀, ìkan jẹ́rù ìkejì ń jẹ yẹpẹ̀. Ikú ògbé kan ní eégún ilé labala, kálukú kan wá wọ́n ń jẹun wọ́n ń lọ, kálukú kan wá wọ́n ń gbowó wọ́n ń lọ náà ni. Kí ni ìyàtọ̀? It is contradictory for a governor to be referred to as a chief security officer of a state while having no direct control over the security agencies operating within that state. No, security àbí kí lórúkọ ẹ̀, chief security officer táwọn governor ń jẹ́ láti gba security vote lásán náà ni. Kò sí eléyìí tó security kì náà ń bójútó. Security vote tán dẹ̀ ń gbà wọ́n ń dá sápò ní kí náà fi ń ṣe, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. You cannot imagine a situation where a governor convenes a security council meeting, decisions are taken, and yet the commissioner of police or military commanders must still seek clearance from Abuja before acting. By the time approvals are obtained, significant damage may already have been done. That is 100% truth. And that is the reason why we need local security architecture. Ngbà tó jẹ́ wípé ilé tó jẹ́ tìjọba tó jẹ́ ti federal government wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ látòkè wá ni. Kéèyàn dẹ̀ tó gbàṣẹ látòkè wá ní tí ó bàjẹ́ ó ti bàjẹ́, ní tí àwọn private companies tó fi dáa ju government parastatal lọ nìyẹn. Because private school tí nǹkan bá yẹ kí wọ́n tún ṣe tí páànù ilé kan bá ṣí, ẹni tó ní iléèwé ó ti ra páànù míì yóò ti fíṣẹ̀. Tó bá jẹ́ tìjọba àpapọ̀ ni, I mean public school tí páànù kan bá ṣí, principal kọ lẹ́tà bóyá sí LI ó kọ lẹ́tà sóṣogbo, Òṣogbo ó kọ lẹ́tà sàbújá, lẹ́tà ó rìnrìn ó dédé wájú ẹlòmíì kọ́ mọ́ òpin ẹ̀ títí dìgbà tán bá tó àwọn ọmọ iléèwé ọmọ sùn lábẹ́ òjò ń bẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn ló yé wa. On his part, Yoruba Nation activist Sunday Igboho promised to comply with the executive order recently issued by Governor Makinde, which regulates the activities of private security organizations operating within the state. Yes, of course. Ó máa comply, Igboho comply. Yóò dẹ̀ control irú ẹ̀kọ́ security network. Bí ìjọba bá ṣe fẹ́ kí wọ́n ṣe operate náà ṣe máa operate. So ìyàtọ̀ tí wọ́n ní wípé àwọn ready láti wọnú igbó, àwọn ọlọ́pàá àti yíyan ready láti wọ inú igbó. Igboho in a statement said, and I quote, "We have submitted all the required documents for our registered security firm, Iruekun Security Network, and are only waiting for the federal government approval, which will be granted soon." Of course, dandan ti dì mílíọ̀nù, dandan ti rọ̀ mọ́. Ìjọba ò fọwọ́ sí, bí ìjọba bá fọwọ́ sí, ìgbésẹ̀ ó bẹ̀rẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ń pè mí wọ́n pé Iruekun yẹn báwo la ṣe máa darapọ̀, báwo la ṣe máa jọ, ẹni sùúrù ẹ̀ farabalẹ̀. Ẹ̀pẹ̀pín ẹ̀mẹ̀lẹ́mbẹ̀ gẹ̀ẹ́tẹ̀ jẹ́ ká sì káwọ́ gbéra ná láìpẹ́ láì jìnnà bá a ṣe ń fẹ́ kó rí ẹ̀zálì bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ilẹ̀ Yorùbá máa wà lómìnira àtòjà ara wa gbé láì níràn lọ́wọ́ ìjọba nú. Igboho tẹ̀síwájú, we absolutely need to collaborate with the police, Department of State Service, DSS, Nigeria Army, Nigeria Security and Civil Defence Corps, NSCDC, and other relevant stakeholders in the security sector to flush our terrorists, kidnappers, bandits, and other hoodlums who are threatening the peace and safety of our people, most especially in rural communities. Now, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ̀rọ̀ pé tí wọ́n bá ń approve àwọn security network bẹ́ẹ̀ ìbọn máa di tọ́rọ́ fọ́n kálé ọ̀dẹ̀ ní ọ̀. Àwọn ajínigbé yìí ó mọ negotiation tán ń ṣe pẹ̀lú wọn ní Borno ní Zamfara ní. Negotiation tán ń ṣe pẹ̀lú wọn ni pé if you can never do without gun, government gangan ní ràbọ̀n fún wọn. Òpàṣírí pọ̀ tá ń padà bọ̀ wá tú. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lọ́jọ́ yẹn. Wìnrìnwìnrìn lẹ́nu àkàndá àwé kòńkò. So kò lè di tọ́rọ́ fún kálé, control máa wà, moderation dẹ̀ máa wà. Ẹ fọkàn yín balẹ̀. Gbogbo àwọn ilé tekete onímọ̀kímọ̀ onírìkísí onítẹ̀m̀bẹ̀lẹ̀kùn gbogbo ẹ̀yàn ọlọ́tẹ̀ rọ́wọ́ mú lọ́tẹ̀ yìí. Okay, besides, I want to state that we are also ready to comply with a new executive order issued by Governor Seyi Makinde to regulate activities of private security concern. Group worried over insecurity in Ondo. Bákan náà ló ṣe ṣẹlẹ̀ l'Ondo náà.
Meanwhile, the Ondo Redemption Front, ORF, has faulted the administration of Lucky Aiyedatiwa, accusing the state government of poor governance, insecurity, infrastructural decay, and lack of clear developmental direction. That is their own wahala l'Ondo State. Ilẹ̀ wa náà ni o, ẹja sọ̀rọ̀ rẹ̀. The chairman of the group, Ayodeji Ologun, and co-chairman Mogbojuri Kayode, in a statement, said it was compelled to speak out over what it described as the continued neglect of critical sectors and the worsening welfare of residents across Ondo State. The group said its interventions were not politically motivated, but driven by a commitment to actual accountability and public interest. According to ORF, despite repeated calls by residents for purposeful leadership, the Aiyedatiwa administration had failed to address major concerns relating to insecurity, healthcare, education, infrastructure, welfare, and transparency. Then kí Aiyedatiwa wá ń ṣe lórí ipò ibi tó wà? Kí ni wá ń ṣe tí ò bá gbọ́ gbogbo eléyìí? Meanwhile, gbogbo nǹkan táwọn eléyìí sọ kọ́ lèmi gbàgbọ́. Ó ti fẹ́ mọ lọ́wọ́ kò òṣèlú nú. N tó bá dẹ̀ ti lọ́wọ́ kò òṣèlú nú, me no have interest. But still, òun là ń bọ́ fàfà ìdígi làbà. Ìjà gbọ́ nǹkan tí wọ́n sọ. Possibly wọ́n lè ní point. Possibly wọ́n lè rí kan tó máa sọ. Ṣé mọ̀ pé kò sẹ́ni tí mọ̀ lú bí onílùú, kò sẹ́ni tí mọ̀ lé tú bí onílé. Ẹ̀já bá wọn tú délẹ̀. The group alleged that governance in the state had become stagnant, claiming there were no major projects reflecting serious developmental ambition or strategic planning. It further accused Governor Aiyedatiwa of prioritizing politics and image management above governance, saying the administration was characterized by, and I quote, motion without movement and activities without impact. On security, the group expressed concern over increasing cases of kidnapping, violent attacks, and criminal activities in several communities, especially in rural areas. Ó ṣẹlẹ̀ láì mọ iye ìgbà nínú ọdún tá a wà ní ìpínlẹ̀ Ondo. Ìpínlẹ̀ Ondo náà ti pa kábíyèsí síwájú palace nílùú tí bàbá wa ti jọba. Ok, bákan náà ni wọ́n lọ já àwọn èèyàn gbé dá wàhálà lẹ̀ nílùú tí bàbá Olúfàlàyé ti jọba. It said, and I quote, many farmers could no longer safely access their farmlands, warning that the situation could worsen food shortages and economic hardship in the state. The silence of and slow response of the government to these growing threats further reinforced the perception of a leadership disconnected from the realities confronting the people. This ORF called for urgent action to tackle insecurity, feasible infrastructural projects across 3 senatorial districts, improve healthcare facilities, better welfare of education workers, and greater transparency in public spending. The group also urged Governor Aiyedatiwa to place governance above politics and demonstrate the leadership expected of his office. The people of Ondo State deserve leadership that inspires confidence, protects lives, develop infrastructure, strengthening institutions, and prioritizes the welfare of the people above political survival. So gbogbo èèyàn ọmọ káàró òjìrè ọ̀rọ̀ rẹ̀ o eléyìí tó jẹ́ pàtàkì ńbẹ̀ tó ṣàgbé mi wá òun náà ni ti ọ̀rọ̀ Èṣìẹ̀lẹ̀ níbi tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ lọ ọmọ ọdún méjì ń bẹ́ẹ̀ o ṣé ẹ gbàgbé ọmọ ọdún mẹ́rin wà ń bẹ̀ ọmọ ọdún mẹ́fà mẹ́jọ méjìlá ilé tó dàgbà jù bẹ́ẹ̀ náà ni ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún tàbí ọmọ ọdún mẹ́rìndínlógún olùkọ́ méje ń bẹ olùkọ́ mẹ́fà sì ṣẹ́kù ń bẹ̀ wọ́n ti pa kan kí wọ́n tó rí wọn kó lọ wọ́n pa kan wọ́n ti sin eléyìí tí wọ́n kó lọ tán bẹ́ lórí náà làwọn ẹbí ń béèrè òkú ẹ̀ pé ókè o ẹ yọ̀ǹda òkú ẹ̀ fún wa ká lọ sin so àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o ìjàmbá ò ní ṣe wá o à ń rọ gómìnà Ṣèyí Mákindé àtàwọn tí ọ̀rọ̀ yìí kàn ẹ gbé gbèsè pápápá gbogbo eléyìí tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ yẹn ó nọ́mà kò yẹ ká mọ nǹkan tí ń lọ but at the end of the day ẹ jẹ́ kó jẹ́ pápápá because lo and behold tẹ́ bá wò mí dáadáa lánàá ẹ rí i pé ó dàbí ẹni pé ọ̀fìn kí fẹ́ ṣe mí that is number one bí òtútù yẹn ṣe pọ̀ tó mo wá da dúfè bora ọkàn mi wá lọ sọ́dọ̀ àwọn ọmọ yẹn ń pé ǹjẹ́ àwọn ní aṣọ tí wọ́n ti ẹ̀dà bora aṣọ kan ni wọ́n ń wọ̀ káàkiri látọjọ́ tán ti kó wọn mi rò bẹ́yìn náà rò bẹ́ẹ̀ ibi tí wọ́n kó wọn sí so ní ààbò lórí so nílé lórí ṣé tójò bá ń rọ̀ sí kò ní kàn wọ́n gbogbo ìgbà tójò bá ń rọ̀ yẹn lọ́kàn mi máa ń lọ sára wọn mo mọ̀ pé bó ṣe máa rí lára ọ̀pọ̀lọpọ̀ nù wa náà nìyẹn gẹ́gẹ́ bí abiyamọ tá a dẹ̀ ní lọ́kàn so Ọlọ́run ràn wá lọ́wọ́ o Ọlọ́run wà pẹ̀lú wa o kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n gbégbèsè as early as possible
Ọlọ́run fún wọn ṣe o. God bless you all. Kò jù bá náà lọ pápápá ni mo fẹ́ ṣe láti deliver message fún mo rí pé mo ti deliver ẹ̀. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ rí dájú pé subscribe sí channel mi Awikonko TV, Awikonko TV. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko Television, Awikonko Television. Ẹ má gbàgbé láti subscribe sí channel mi tí mo ti ń ṣe Onídèmọdé game show, Onídèmọdé game show, that is Onídèmọdé TV, Onídèmọdé TV. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Lágbára Ọlọ́run àwọn ọmọ yẹn á rí wọn láyọ̀ àti àlàáfíà. Kò sí òbí nínú àwọn ọmọ yẹn tí ó fojú sunkún ọ̀kankan nínú wọn. Gbogbo abiyamọ ni ó jèrè ọmọ. Gbogbo ẹ̀mí tó ṣẹ́gun sí ìtò ni yóò jẹ ọbẹ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ yín, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ yín. Lágbára Ọlọ́run gbogbo àwa abiyamọ àní rí dààmú lórí àwọn ọmọ wa o. Ọlọ́run ó dùn wá nú, Ọlọ́run rọ̀ wá lọ́kàn. Then mo kí gbogbo ẹ̀yin mùmìnì àti mùmìnà òdodo àkú ọdún iléyá o. Á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere. Ẹran ọdún mi ẹ bá ń gbé. Èmi á máa fi ìrẹsì sọdún iléyá ń tèmi. Mi ò mind the rice o. Anything ó just pé Awikonko nǹkan ọdún iléyá rẹ̀ rèé o. Àjọ ń ṣe gbogbo ẹ̀ ní o. Ọ̀jẹ̀lẹ̀ òrò jẹ́lẹ̀ eégún lèmi o. Èmi ọ̀ràn yẹn kankan ṣẹ́ o. Á jẹ kérésì, á jẹ iléyá bọ́n bá ń bọ̀ ọ̀gbọ́n, á jọ jẹ wá ní, á jọ jẹ sunsun ní. Bó bá jẹ́ pé àwọn Ṣàngó náà ní nǹkan máa ń jẹ kájọ lọ fẹnu wò. Bẹ́ẹ̀ làwa ń tiwa. Ó dàbọ̀ o. Ayọ̀ látò fi pàdé o. God bless you. I love you all. Mi ní wáyé tí o. Ó dàbọ̀ o.